kò lè gbọ́. Àpè títí kò lè dáhùn. Bàbá wa dẹni a ò rí mọ́. Ẹ̀mú ti kú, ojú òpó ní. Ẹ̀mú ti kú, ojú òpó ní. Afẹ́mojogún ẹni sàún ṣọ̀fọ̀, Sólómọ́nì Adédèjì ti lọ. Ó máa ti lọ, lágbègbè títí kò lè gbọ́. Àpè títí kò lè dáhùn. Bàbá wa dẹni a ò rí mọ́. Igi ńlá wo ní gbogbogbò igbó ńlọpọ̀ lọ́lọ́ o. Ọ̀pálábá ò tiẹ̀ gbogbo, onígbàsọ orí sọ. Èyí ká ilé ẹ̀rín wo. Ẹ̀rín tí ìwọ ní bò ó, igbó pa kése. Àjànàkú ṣubú lulẹ̀ níjù. Gbogbo jù ló mi títí. Pa Solomon Ọlọ́run Tádé Adédèjì. Ìlọ́jáde láyé ní ọjọ́ ajé ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejìlá ọdún 2021. Bàbá ọmọ mọ́ gbọ́rùn ṣọ̀run rẹ̀ o. A ò mọ̀lẹ́ pé ọmọjọ́ ọ̀fun. A ò lè pé ọmọdé kò ló. Ìtí wọ́n bá ń jẹ lájú ilé ọ̀run, iná ọmọ bá wọn jẹ ò bàbá rere. Pa Solomon Ọlọ́run Tádé Adédèjì. Mo ní bó délé kó kílé o. Bó dáná kó béèrè ọ̀nà. Àtẹ̀jẹ̀délé iṣẹ́ ọmọ ni ọkọ jẹ́. Orí gbogbo ọmọ ní í ṣe lédè lẹ́yìn rẹ̀. Bó ọba dọ̀run kó kí àbúrò rẹ̀. Jọ́sìn Ọláìdé. Gbogbo àwọn ọmọ àbúrò rẹ̀ Ọláìdé ní í ṣe lédè lẹ́yìn rẹ̀. Wọ́n ní bàbá onínú rẹ̀ ti lọ. Ó dárìnà kó ó tún dojú àlá o. Ó ti ìfẹ́ ní ìbánjọ ni. Torí kò sí kì í tó lè ṣe bí ìrókò nínú gbó. Kò sẹ́yẹ tó lè dára bí ọ̀kín mọ́ nínú ayé mi. Àwọn ọmọ rẹ̀ ní bàbá wa. Wọ́n ní kọ́ ọmọ gbọ́rùn ṣọ̀run rẹ̀. Wọ́n ló tún dọjọ́ àjíǹde. Adéyínká ní bàbá mi. Wọ́n mọ̀lẹ́ gbàgbé rẹ̀ nínú ayé mi. Adéwálé ní bàbá rere. Ó ní kò sẹ́ni tó lè ṣe bí ìjígí fún mi mọ́ nínú ayé mi. Adéyẹmí ní bàbá mi. Ó ní ọmọ ọ̀sùn rẹ̀. Adéláyà ní bàbá mi. Ó ní ìgbọ́rọ̀ o. Adétutù ní ó tún dá ìrìnà kù. Adébísí ní ó dojú àlá. Adégbèǹga òun Adérẹ̀mí wọn ló ní ìbẹ́ ní ìbánjọ ni. Pa Solomon Ọlọ́run Tádé Adédèjì mọ́ gbọ́rùn ṣọ̀run rẹ̀ o. Mọ̀ sùn láyà olùgbàlà rẹ̀ tó fẹ́ ojú bá ti fẹ́ ọ lọ. Ọmọ ọba níyànrò, òrokoroko dábò lò sí. Baálẹ̀ jẹ ẹ̀kọ́. Ó bẹ́lẹ̀ kọjá ní gbogbo ìyanrìn. Ọba àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà. Tó bá pẹ́ títí o, tó bá pẹ́ títí àwọn òdekù pàjẹ́. Ó fi ìkèrè méjì tẹ̀kù gbọ́ngbọ̀ngbọ̀n. Èkíní ẹ̀gbọ́n, èkejì ìgbọ̀n. Ọmọ àìsí owó làápà dúró mọ́. Ọmọ kẹ́lẹ́ níbi iṣẹ́. Ó bí ìjàgbìrì níbi ìṣàsùn. Ó gbọ́ tòkó ó gorí àjà. Ó gbọ́ tàrìbòṣù ó ní èèwọ̀ ń bẹ́ bí o. Ìjẹ̀bú ọmọ lálọ́rẹ̀ rẹ̀. Kò sẹ́ni mẹ́gún wọ̀gbọ́ bàrà rí balò mẹ́gún wọ̀gbọ́ rẹ̀ mọ́. Ọmọ fíjú jẹ́bu ti fọ́kọ rẹ̀ jápè. Láti tún fọ́kọ rẹ̀ jolúwo. Ọlọ́ni ògbádùn mọ́kọ́ wí o. Ọlọ́ni ògbádùn mọ́kọ́ sọ. Bọ́bá wù jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní o. Bọ́bá wù jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní. Bọ́bá sì tún wù jẹ̀bú kọ́. Afẹ́ni rẹ̀ tó kù ṣọdún àgẹmọ. Ọmọ aládìyẹ ògògò bàgà. Ọmọ adìyẹ kó orókùn ó pọ̀ lẹ́lẹ́ o. Ara orókùn bẹ́bára ọ̀làdìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yàmọ́ ò torí ti ṣe ni ò lè pani. Ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ ẹsẹ̀ níjọ́sí. Pupa tó mọ̀ bẹ́ ẹsẹ̀ òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ mọ́mọ́ roko. Mo roko táyà sí ti lọ. Ọmọ mo níṣù nílé wò lọ́bẹ̀. Ọ̀bẹ tí bẹ́ẹ̀ nílé yìí wò pọ̀. Ọmọ onígbò ọmọdé mọ̀dé o. Ọmọ onígbò mọ̀wọ̀. Ọmọ onígbò kan àjèjì wọn gbọ́dọ̀ wọ̀.
àjèjì tó bá wọ̀ gbòòrò ńlọ bá wọ̀ gbòòrò ńlọ bá wọ̀ gbòòrò yóò dẹ ẹni ẹbọra iṣu mẹ́fà níṣu ìjẹ̀bú jẹ méjì wọ́n ta méjì olóṣà tí wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá tẹ̀yìn ni ọmọ olówó ìṣẹ̀fáyé o ọmọ olówó ìṣẹ̀fáyé kówó kúkú ní tó gbòde kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran ìjẹ̀bú nínáwó dọ́là kó yìí kó tó kówó dé òyìnbó kówó dé ìlówó ọ̀hún pọ̀ sí i ọmọ ẹlẹ́yìn kulẹ̀ àdéwúrẹ́ òṣàjẹ́ ìdàbí ó nílẹ̀ yìí o ìní wọ́n fi pẹ́ kúkúrú ìjẹ̀bú owó ni wọn apẹ́ gíga ìjẹ̀bú owó ni dúdú ìjẹ̀bú owó ni pupa ìjẹ̀bú owó ni ọmọdé ìjẹ̀bú owó ni àgbà ìjẹ̀bú owó ni gbogbo ìjẹ̀bú tí mo mọ̀ yín lọ́wọ́ lọ́wọ́ o ìjẹ̀bú nìyẹn ọmọ èrè nìwà ó jẹ́ fọ̀rọ̀ ìjẹ̀bú ṣe eré rárá bàbá ọmọ mọ́ sùn rẹ̀ o iwájú tó kọjú sí kò ní burú mọ́ ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ lórúkọ lọ́rùn ọba gbogbo ọmọ níṣẹ́ lédè lẹ́yìn rẹ̀ àwọn ọmọ àbúrò rẹ̀ ọláìdé àwọn náà ń ṣe lédè lẹ́yìn